ọdún kan bẹ tí ọba tó kótó yìí tọ́ fẹ́ẹ̀sẹ̀ jọba tí wọ́n ṣe oróṣù mú ká ṣọdún níjọ àárọ̀ta ilé ọlọ́ ti ń tẹ́sẹ̀lẹ̀ tálọ́ yarí ìbáwọn yorùbá lọ sí ilẹ̀ yọrù sáwọn ni ẹ ẹni tí wọ́n ayé ọmọ tí wọ́n rẹ́rìn ẹni tí wọ́n ká ọmọ sọ́kún tó àrà fún àgbàtẹ́ ẹ̀rọ jù pàtẹ́ ìdájọ́ wọn. Ó ṣe jẹ́ pé ń yàtọ̀ bí ọ̀pọ̀pọ̀ tí ń tọ́jú ẹ̀yìn bẹ̀rẹ̀ ṣùgbọ́n kọ́ ni wọ́n bẹ̀rẹ̀ ń gbòmí ṣọ́tọ́ bẹ̀rẹ̀ ń gbòmí kọ́lẹ̀ ń bẹ̀rẹ̀ ewé àti oróṣù wa ni. Bí ó sì ṣe ń róṣù ti ọ̀pọ̀pọ̀ kọ́ya tẹ sí bí ó sì mú ìyapa lè wà bẹ̀ kí lọ wá ti tó fi wá jẹ́ wípé ní ìsìn sàódì ni wọ́n ń retí kò ní ti wá sí ìjọba ti sọ sàódì iná àwọn ọkọ̀ pé wọ́n rí nàìjà. Ẹ̀yin yorùbá ìlà ilẹ̀ fà á. Àwọn ń fẹ́ kó sọ pé ọba mùsùlùmí gbogbo Nàìjíríà ló. Kọ́mẹ́jọ bá àwọn kan ní gbọ́rọ̀ wá ọkọ̀ gbọ́rọ̀. Àwọn kan wọ́n sì ti fà á tó kọ́rí. Wọ́n á sọ́dì pé kílẹ̀ ń fẹ́. Ẹbí yorùbá tẹ́lẹ̀ náà ìgbà tó dún bọ́ sí bí àràfà ẹ bẹ́ẹ̀ ní ilẹ̀ yorùbá yarí. Ẹbí tó kejì làwọn tó lọ sọ bẹ́ẹ̀ni mo sì yàwòrán mọ́gbọ́n tó bá ṣe pé wọ́n sùn ní àwùjọ bí o bá yẹ lè ní wọ́n tẹ̀lé tẹ́lẹ̀ ẹ sọ pé ti sáwọ́dí lọ́jọ́ tẹ̀lé ńgbà wọ́n ti sáwọ́dí lò ń gbé tó gbà tó náà sì ti rí bẹ́ẹ̀ ọ̀nà fẹ́ kó gbogbo yín ló fi dọ́pẹ́ sáwọ́dí ní retí wọ́n kà sọ pé the more has been cited pọ̀rọ̀pọ̀ yẹ english yẹ ọ̀fẹ́ tó eléyìí túmọ̀ sí pé àwọn yẹ wọn pé oṣù ti wà lọ́rẹ̀ ká máa wá kì í ṣe oṣù ìlú kankan wọn kò yí àwọn kílódéta ìlú oṣù nàìjíríà tó fi jẹ́ pé oṣù ọ̀sà òdí yàrá lò tí wọ́n sọ fún nàìjíríà kó oṣù sàòdí yàrá lò wọ́n gbé lọ́rẹ̀ tó ti nàìjíríà ní àti sàòdí yàrá. Náà ọ̀rọ̀ wọn sọ pé ètò wọn rí Nàìjíríà kan ni wọ́n ń lò báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ tòótọ́. Wọ́n fẹ́ tòótọ́. Ó sì ti ọ̀rọ̀ ti wà lórí rẹ̀ ti pẹ́. Láti gbé ọdún mélòó sẹ́yìn, oṣù Sàòdí àwọn lò. Gbogbo tó ń sọ fún oṣù Nàìjíríà yẹn kò sí nǹkan bẹ́ẹ̀. Wọ́n ń retí kọ́ kéde Sàòdí ni. Sẹ̀sìn ọ̀gá wọn wà àhẹ́dù wa pẹ̀lú 2 hours. Ìjọba sọ ní ọmọ sábà sọ. Torí ẹ̀ ọ yẹ káwọn ẹni tó ń kéde káwọn oróṣùn pọ̀lọ bẹ̀rù ọ̀la. Ẹ má politicize yẹn. Ẹ̀yin yorùbá ilẹ̀ ẹ̀ sì fa. Torí tẹ bá bẹ́ lọ́rán wí, tẹ bẹ́ lọ́rán wí. Ẹwọ ẹwọ ibi tí àlùmọ̀dínà wà síbi tí ṣàn wà kò jìnà rárárárá tó bí Nàìjíríà ṣe jìnà sí àṣàròdì yà. Nínú ọ̀pọ̀lọpọ̀ ìgbà abúlé ẹ̀kún àgbẹ̀ ti kúrọ̀ ibú gbà wà. Ọ̀tẹ̀nidọ́tọ́ ń ṣùyàmù Ramadan, ọ̀tẹ̀nidọ́tọ́ ń ṣùyàmù Shah. Wọ́n ní kí ló dé? Ó ní bẹ̀rẹ̀ ànábì kan wa nítorí pé ibi tí oṣù ti ń lé ó yàtọ̀ síra wọn láàrin àyè méjèèjì. Wọ́n lè rí bí wọ́n lè má rí bẹ̀. Gbọ́ ti wá ti wá dé. Sọ̀rọ̀ kọ́ ń gbé pamọ́ títí ọ̀rọ̀ sáwọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn màtí pamọ́ tí wọ́n béèrè ti pẹ́pẹ́ kí ló dé. Ó jọ pé Sàòdì wọ́n tẹ̀lé. Ẹ̀yin náà lára ẹran múra. Tẹ́ bá ti ń róṣù Nàìjíríà ẹgbà kó sì tu àwọn ẹ̀yìn. Ẹ má máa tara ní dáàbò. Wọ́n Sàòdì ibi tẹ́sì ti wá kí ló dé tọ̀ wọn kò sọ̀rọ̀ lákòókò sọ̀rọ̀ bọ́ọ̀lù Sàòdì. Àgọ́ mélòó làwọn ti ṣe góòlù nìsín? Àwọn tí ó lè túbọ̀ ọ̀pọ̀ àásùrù báyìí. Wọ́n á lè tó fi dájú pé máa fi róṣù mọ́ ọkọ̀ ọ̀rọ̀ jẹ pọ́n ẹ̀yìn náà ti rí. Eléyìí ìjọba ti ṣe jẹ́ mẹ́. Ẹni tó ṣe béèrè wọ́n ní sóṣá mídíà ló ti ṣe béèrè lóyìnbó lọ́wà. Ṣé ó ṣe pé iní ìdojúṣò ojoojúṣì kálukú náà àmọ́ ìjọ wa bẹ̀rẹ̀ gbọ́ yóò bá náà karambaani. Àwọn náà ni mo gbọ́dọ̀ mọ̀ mọ̀ já
about the horus, autonomous analysis. Analysis around horus, or any procedure to Saudi. So, last year was a judge to Malapo. Hello, Jalam.